Adélékè Adédọ̀tun tèmi nìkan ṣoṣo Ìṣọ̀ládé o. Gbọ́lágadé ọmọ ọba Adéyẹmí Lámídì mi ni o. Bá mi Àtàndá ọba Lámídì tí ń jẹ́ Láìwọlá. Ìṣọ̀ládé ọkú ọdún bàbá mi láyé aláwòrán bí ọba oníjà ọkú máa lójú. Èkó ẹjọ́ o, Ìbàdàn ẹjọ́, Ìlọrin ẹjọ́, Ọ̀yọ́ ẹjọ́, ẹ má ṣe jẹ́ k'Adédọ̀tun lọ bọ́ sọnù lọ́wọ́ mi Ìṣọ̀ládé Lámídì mi òkúkú ní sánkú máa lójú. Ó sọdún èyí náà ó ṣe tẹ̀mí sí nínú owó tá àyàtọ̀ mọ́ta ikú baálẹ̀ ọ̀rọ̀. Ọkọ̀ Adébímpé o, báyé bá máta dákun máa wò wọ́n níran. Ìṣọ̀ládé máa pé dédé Elédùmarè rẹ̀ ni. Ọdẹ tọ́gẹ̀gùn tí ń sọ Elédùmarè, ara wọn ni wọ́n pa. Ìṣọ̀ládé máa wò wọ́n níran. Ọlọ́run ọba oníjẹ́ káyẹrẹ ọmú láíláí. Ọ̀ní tójú wulẹ̀ mọ́lẹ̀ ṣe bí mo sọ. Ikú òní pọ̀ fún mi bàbá mi láyé aláwòrán bí ọba oníjẹ́ kọ́ mọ́ kú mọ́ lójú. Bàbá Adédọ̀lápọ̀ tèmi, bàbá Adédoyin, bàbá Adédọ̀tun. Ikú kan kì í pa kínníkínní ojú omi rarùn kan kì í ṣèrà tí bá ń bẹ lẹ́sẹ̀ wodò. Ìṣọ̀ládé o, máa pé gbìrì àyíta. Ọlọ́run ọba oníjẹ́ kọ́mọkúmọ lójú. Ikú òní pẹ̀tà lójú ran. Ikú òní pọ̀ ní rèwerèwe. Ìgbà ìkẹni fọwọ́ ti lé. Ìgbà láàmú wọn fọwọ́ ti ẹ̀bá ògiri ni. Irun pẹ́ lórí irun dewú. Egbò pẹ́ lẹ́sẹ̀ wọn adíjà túmọ̀. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu. Àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Ẹ ó tẹ̀lẹ̀ ìyípẹ́ fún mi bàbá mi. Ojú rẹ̀ là sí wowó. Ojú rẹ̀ là sí wọjọ́. Wọn ìbínú ọjọ́ kọjọ́ má yọ. Wọn ìbínú oòrùn kó rùn ọmọ ràn. Àlàkalẹ̀ onítòsùmọ̀rì. Ẹ ò ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára Ọlọ́run ọba. Orí jẹ́gẹ́ gbó bí olúgbógbó ti gbó láyé. Wàá gbó bí olúgbògbò ti rí gbò. Wàá gbó bí àgbà kan. Eléyìí ti ń fẹ́ níbẹ̀ níláyé ìjọ́hun. Ó fọ ọmọ òwú sóńdè ọrùn. Ọmọ òwú yọ tí jẹ́ ọmọ òwú dọkínni. Kò sí bó ṣe wá lè pẹ́ láyé tó. Ó ní bá wọn mọ sàárè ọmọ kó tó rí pọ́ lọ ìlàyé ara òrọ̀ bí ọba oníjẹ́kọ́ kú máa lójú. Mo fi rántí pé báyìí ni wọ́n koríki bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọ̀yọ́mọlá fi ojú pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Òkúta mẹ́ta bàbá rárá máa pé Yọmí. Ládìgbòlù Yọmí àbọ̀wọ́ gbọgbọrọ tí Yọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́ Yọmí mọ́sọ. Ìwọ lọmọ bá gbìngbàdo ọ̀ràn sí wọn lágbàlá. Alágbàlá ò gbọdọ̀ ìyá jẹ, wọn ò sì gbọdọ̀ rán dànù. Wọn ìjagun lọ́yọ̀ọ́. Ayé ọlọ́bàrà wá jẹ. Ẹ̀yin lọ máa pé kó lówó gbowó. Kó lọ́ fa owó falẹ̀. Kó lè bá dìjà. Kó lè bá dápọn. Kó máa aládé lè rí jẹ́ ń bẹ̀ ni. Gbọ́lágadé o, Ìṣọ̀ládé o, Adélékè Adédọ̀tun tèmi. Ìwọ lọmọ Ọ̀yọ́ Aláàfin. Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Bẹ́ẹ̀ bá dénú ilé. Ẹ bá ń kí ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù. Èmi ayégbẹ̀gẹ́ àzùn má mo kí n yóò bàbá mi láyé aláwòrán bí ọba oníjẹ́kẹ́ kú máa lójú.